Eléṣẹ́, oh Eléṣẹ́, Eléṣẹ́, oh Eléṣẹ́, èrò tọ́ta pa lórí mi àti lórí sẹ́nu. Eléṣẹ́, torí mo ti ní Jésù lólúwa. Eléṣẹ́, ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí mi, ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí rẹ, ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí àwọn kan wa, ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí ẹbí àti ará wa gbogbo, ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí ìgbéyàwó wa, ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí ohun gbogbo tó Olúwa fi fún wa, ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí ẹbí wa gbogbo, ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ. Ẹni bá wéwèé ìbànújẹ́ ó máa lọ ṣẹ lé wọn lórí. Ìmọ̀ náà kò ní ṣẹ, ètè náà kò ní dúró, èrò tata gbà lórí mi o kò ní dúró. Sọ bẹ́ẹ̀, ìmọ̀ náà kò ní ṣẹ, ètè náà kò ní dúró, èrò tata gbà lórí mi o kò ní dúró, èrò tata gbà lórí ọkọ mi o, lórí àwọn ọmọ mi o, lórí ìgbéyàwó mi o, lórí iṣẹ́ mi o, lórí ìwọ tó ń wò mí o kò ní dúró. Mo fagilé lórúkọ Jésù. Ìwọ náà máa fagilé. Mo fagilé lórúkọ Jésù. Mo fagilé lórúkọ Jésù. Àkọsílẹ̀ Sátánì láyé mi àti ìwọ náà. Mo fagilé lórúkọ Jésù. Mo fagilé lórúkọ Jésù. Mo fagilé lórúkọ Jésù. Àkọsílẹ̀ Sátánì láyé mi. Bá mi gbẹ́rù fẹ́lẹ́rù bàbá mi mọ́, gbogbo ẹrù ikú òjijì tán dì nítorí èmi àti Olúwa bá mi gbélé wọn lórí. Àwọn tó di ẹrù yẹn wọ́n máa forí ara wọn gbé. Ta ló fẹ́ kí èmi àti ẹ kú wọ́n máa kú lójijì ní sọpá mi? Olúwa ló máa fẹ̀mí ìrànlọ́ pẹ̀lú wa. Ta ló fẹ́ kọ́kọ́ wa kú? Àwọn ọkọ tiwọn ló máa kú. Ta ló fẹ́ káwọn ọmọ wa kú? Àwọn ọmọ tiwọn ló máa kú. Ta ló fẹ́ fi iná ayé jó èmi àti ẹ? Inú ayé, iná yẹn máa padà lọ jó wọn, ó máa jó wọn lórúkọ Jésù. Gbogbo ìṣẹ̀lẹ̀ ibi tó fẹ́ kó ṣẹlẹ̀ sí èmi àti ó máa lọ ṣẹlẹ̀ sí wọn. Ta ló fẹ́ fáyé ní èmi àti lára? Ìnira tán ní bọ́nú ẹ̀ láéláé ó dé bá wọn látòní lọ. Ta ló fẹ́ kí ilé mi jóná? Ilé ẹ ló máa jóná. Ta ló fẹ́ kí ilé tiẹ̀ náà jóná? Ilé tiwọn ló máa jóná. Ta ló fẹ́ kí ilé iṣẹ́ wa jóná? Ilé iṣẹ́ wọn ló máa jóná. Ta ló fẹ́ kán jí wa gbé? Àwọn ló máa jí gbé. Ta ló fẹ́ kí olè ara olè mi jẹ èmi àti àwọn olólè ara àti èmi máa jà? Ta ló fẹ́ ká l'accident? Àwọn ló máa l'accident. Ta ló fẹ́ ká kú kò jìjà? Àwọn ló máa kú kò jìjì. Ta ló fẹ́ kí plane crash kò jẹ́ tiwa? Àwọn ló máa jẹ́ tiwọn. Olúwa ní búburú kan kò ní ṣubú lèmi àti ó ní àrùnkárùn kò ní sí métílẹ̀. Ó ní ẹgbìmọ̀ kò yóò dasán, ẹsọ̀rọ̀ náà kò ní dúró. Ó ní talent tó wí nígbà tí Ọlọ́run kò wí. Ó ní ẹgbìmọ̀ kò yóò dasán, ẹsọ̀rọ̀ náà kò ní dúró. Ó sọ, ó ní ta ló ń wí nígbà tí èmi Olúwa kò wí. Ó ní kíkójọ wọn kóra wọn jọ. Ó ní ṣùgbọ́n kí wọ́n bá kójọ nítorí èmi àti ó máa túká nítorí tiwa. Tó bá dìde lọ́nà kan wọ́n máa sá lẹ́rìn méjì. Ta ló kóra wọn jọ nínú ìmùlẹ̀ oṣó àjẹ́ tèmẹ̀dẹ̀ tẹ́lẹ̀yẹ ti lẹ́bọ̀ lóògùn nínú ìpàdé ọ̀gọ́jọ́ òru tàbí tọ̀sán ti yálẹ̀ ta tàbí ní ìdájí tàbí láfẹ̀mọ́júmọ́ tàbí lọ́sàn tàbí lóru níbikíbi tó tún kójọ ní àgbáyé lórí ọ̀rọ̀ àmì àti àrà bọ́ǹbù Olúwa ó máa pa wọ́n dànù ni. Gbogbo àṣeparí iṣẹ́ ìmùlẹ̀ òkùnkùn tó ṣe lórí mi ó dasán, ó dorí tiẹ̀ náà ó dasán, ó dórí mi ó dasán, ó dórí mi ó dópin. Ègún tó ń ja ìdílé mi ó dórí mi ó dópin o. Bá mi gbẹ́rù fẹ́lẹ́rù bàbá mi mọ́, bá mi gbẹ́rù fẹ́lẹ́rù bàbá mi. Ẹrúkẹ́rù táyé lè dìlé mi lórí àti lórí tiẹ̀ náà. Bá mi gbẹ́rù fẹ́lẹ́rù bàbá mi. Back to sender ni o fi ṣe Olúwa. Back to sender ni o fi ṣe gbogbo ìmọ̀ta lórí ayé mi, lórí ilé mi, lórí iṣẹ́ mi, lórí ọkọ mi, lórí àwọn ọmọ mi, lórí ìgbéyàwó mi, lórí iṣẹ́ òjọ́ mi, lórí ògo ìràwọ̀ àti ìmọ̀ mi, lórí ìpè mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Olúwa back to sender ni o fi ṣe gbogbo ohun tó ta fẹ́ kó ṣẹlẹ̀ sí mi Olúwa láti ìṣẹ́jú àtàkùn jẹ́ ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí wọn. Àlá búburú kò ní ṣẹ́ lé mi lórí, àlá búburú kò ní ṣẹ́ lórí ayé mi àti lórí ayé tiẹ̀ náà. Ìfàsẹ́yìn rẹ sílẹ̀ kò ní jẹ́ tèmi. Òkè òkè ni Jésù mi wà, òkè ni wọ́n máa lọ. Òkè òkè, òkè òkè, òkè òkè, òkè òkè, òkè òkè ni Jésù mi wà, òkè ni wọ́n máa lọ. Ẹlẹ́rù gbẹ́rù gbé, tètè gbẹ́rù rẹ gbé, ẹrù ikú òjijì gbé, tètè gbẹ́rù rẹ. Inú ayé ò ní jó èmi àti ẹ. Ìwọ tó ń gbọ́ mi tó ń wò mí, gbogbo ẹrù kẹrù táyé ti dì nítorí èmi àti ẹ. Ó yá ẹ bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé. Ta ló ń bá yín ṣeré? Ní bá yín ṣeré. Bẹ̀rẹ̀ gbé nǹkan ẹ, ìwọ ló ní nǹkan ẹ. Ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé ẹrù ọ̀rọ̀ tí òde mi kọ́ lónìí ò bẹ̀rẹ̀ gbé. Ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé. Ó yá ẹlẹ́rù gbẹ́rù gbé, tètè gbẹ́rù rẹ gbé, ẹlẹ́rù gbẹ́rù gbé, tètè gbẹ́rù rẹ gbé. Ẹrù tọ́ta di ọ̀tá ní ògbé, orí mi ò gbà bọ́dé ọ̀tá gbẹ̀rù rẹ, orí mi ò gbà bọ́dé ọ̀tá gbẹ̀rù rẹ, orí mi ò gbà bọ́dé ọ̀tá gbẹ̀rù rẹ. Gbogbo iṣẹ́ ibi tẹ́ ẹ ṣe mo dá sórí yín, mo dá sórí yín. Gbogbo àṣeparí iṣẹ́ ibi tẹ́ ti ṣe nínú ìpàdé òru, nínú ìpàdé ọ̀sán, ní ìdájí lẹ ṣe mi. Ibikíbi tẹ́ ti kórajọ ní àgbáyé lórí ọ̀rọ̀ mi, gbogbo àṣeparí iṣẹ́ ibi tẹ́ di mo dá lé yín lórí. Back to sender,
back to sender, back to sender, back to sender, back to sender, back to sender, back to sender, back to sender. Gbogbo ẹni tó fẹ́ kí kó yá ẹ máa bẹ̀rẹ̀ sí ní kú, ẹ bẹ̀rẹ̀ sí kú bí adìyẹ. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ kí ilé mi jóná, ilé yín kó bẹ̀rẹ̀ sí jóná. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ kí mi àti ẹ rọ lápá rọ lẹ́sẹ̀, wọ́n máa rọ lápá rọ lẹ́sẹ̀ ni. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ kí fi inú ayé jó mi, tó fẹ́ fi jó ẹ, inú ayé kó jó wọn, kó jó àwọn ọkọ wọn, kó jó àwọn ọmọ wọn, kó jó wọn tẹ̀nátẹ̀ná lórúkọ Jésù. Gbogbo nǹkan búburú tí ọ̀tá fẹ́ kó ṣẹlẹ̀ sí mi àti ẹ, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí wọn láti ìṣẹ́jú àtàkókò yìí lọ. Nítorí pé wọn ò fẹ́ ire, ire máa jìnnà sí wọn. Torí pé wọ́n fẹ́ ibi, ibi máa jẹ́ tiwọn, ègún máa jẹ́ tiwọn lórúkọ Jésù. Bó ṣe máa rí nìyẹn kò ní yí padà. Èmi àti ẹ la máa borí wọn. Èmi ni máa rẹ́yìn gbogbo yín. Èmi ni máa rẹ́yìn rẹ́ ọ̀tá ò jẹ̀bi. Èmi ni máa rẹ́yìn rẹ́ ọ̀tá ò jẹ̀bi lórúkọ Jésù. Bó ṣe máa ṣẹ nìyẹn. Àmín.